Olódùmarè ọmọ dúpẹ́ lọ́wọ́ rẹ o. Àwọn Yorùbá wọn bọ̀ wọ́n sọ pé ẹni ọdún bá láyé ẹ dákun ẹ jẹ́ ó sọpẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba Aláwùrábí tó tún mójú ẹ̀mí wa rọ́jò òní. Wọ́n ní ẹja máa kayọ ọjọ́ wa kó lè máa fọkàn wa ṣepọ̀ ọgbọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹni ọdún bá ti bá láyé ó yẹ ká máa dúpẹ́ ká máa fìyìn àti ògo f'Olódùmarè ọba tó dá wa sí dọjọ́ òní. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó tún jẹ́ kọ́jọ́ òní ó sojú ẹ̀mí kó wá wa. Ọpẹ́ kẹ́mi ó tó délé oní nǹkan ni èyí tí wọ́n ń pè ní sẹ́líbráǹtì. Àmọ́ gba mo débẹ̀ ilẹ̀ ti rẹ wọ́n ti ṣènáwó wọ́n ti ṣènára. Àmọ́ ẹ̀mí náà débẹ̀ mo bá nǹkan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ pátápátá ọ̀gá mi gangan ní ìṣọjọ́ bílẹ̀ ní ọ̀gá mi mo ń bọ̀ ẹ mọ́ kì í mọ́ mo ń bọ̀ ẹgbẹ́ mi ọ̀gá mi ní ìṣọjọ́ bí lónìí ọ̀gá mi bàbá mi àtàtà ẹni sọjọ́ bẹ́ẹ̀ lónìí òun ni ọjọ́ orí wọn wọ́n tún lè kàn sí lórílẹ̀ àlàyé lónìí. Mo ń bọ̀ ọ̀gá mi wọ́n kà sáàmù fún yín lónìí. Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọ́tóyọ̀lé tí gbogbo ayé mọ̀ sí Comrade Omiyo. Bàbá péré akọni ẹ dákun ẹja fi dà lálẹ́ gàràgà. Ẹ dákun ẹjẹ ń jẹrin irun mi díẹ̀. Ẹran tó ń gbé fún mi pọ̀ gbẹ̀yìn lólùfẹ́ mi ẹ̀wọ̀n nǹkan tọ́gà mi gbé fún mi o tó gbé fún mi ni o ọ̀gá mi sì mọ̀ pé wọn èé mọtí wọn wá bá ń fi léyìí sí wọn ní kémi náà ọ lò bẹ́ẹ̀ kí n lò mẹ́jẹ̀ kémi náà ọ fi ṣàyẹyẹ ọjọ́ bí wọn lọ́jọ́ òní gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ nílé lóko lẹ́yìn odi ẹ dákun ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọ́tóyọ̀lé títí lẹ́tọ̀ kó mọ̀ sí Comrade Omiyo
wọn ò ní wá yín tì láṣẹ Èdùmàrè. Òní gbogbo ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n táwọn iléèbó ń pè ní 26 ní gbogbo inú oṣù kẹfà ọdún pátápátá òun lọ̀gá mi Comrade Omeyo òun ní ìrántí ọjọ́ bí wọn wípé wọ́n bí wọn sílé ayé. Olódùmarè sọmọ olókìkí sílé ayé lọ́jọ́ kẹrìndínlọ́gbọ̀n nínú oṣù kẹfà ní gbogbo ọdún pátápátá làásìjọ máa ṣayẹyẹ ọjọ́ bí wọn bí tọjọ́ òní. Ọjọ́ ńlá lọ́jọ́ náà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàárọ̀ oòjíbí tí ń bẹ nílẹ̀ Yorùbá, tí ń bẹ nílẹ̀ adúláwọ̀ àti ní gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá, nílé lóko lẹ́yìn odi home and abroad, gbogbo yẹn dákun ẹja jọ dọ́wọ́ dùnú ká kí ọ̀gá mi, bàbá mi àgbàlagbà, ẹni tó ṣiṣẹ́ takuntakun fúnlẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire, àní fi wọ́n ṣàwátì. Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọ́tóyọ̀lé tí gbogbo ayé mọ̀ sí Comrade Omeyo ẹyẹ méjì ìjàṣà. Gbogbo ìdààmú tẹ́ ẹ ti dà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá ó ṣeé ṣe, kí ilẹ̀ Yorùbá ó rójú kó ráàyè, kí á gbòmìnira wa láṣẹ Èdùmàrè. ẹ̀ ní ṣe lásán, àní fi yín ṣàwátì bàbá, àní dìde ìṣẹ́jú kan fún yín láṣẹ Èdùmàrè. Ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ náà láṣì tẹ̀lélẹ̀ lérí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣáàmù wo ni kí n kà fọ́gà mi o? Mò ń bọ̀. Gbogbo ẹni tó pinnu pọ̀ wọ́n pa yín lẹ́kún Comrade Omeyo, ọwọ́ onítọ̀hún nípẹ́ wà kọ̀tàyà tọmọ. Bí wọ́n bá ní gba képè nílé, yọ bẹ̀rẹ̀ sí ní kojú ìjà sí wọn ni. Bókò níkọ̀lá tí wọ́n wọlé sùn, àṣírí onítọ̀hún ní bò tọmọtọmọ láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn ọ̀tá yín Comrade Omeyo, ewé ọ̀rọ̀ ni kó máa rọ́bi lé wọn lórí. Comrade Omeyo, obì kó máa bí gbogbo àwọn ọ̀tá yín sí kòtò. Ata ló ní kí wọ́n máa tara kó sínú pósí. Ẹ̀pà ló ní kí gbogbo àwọn ọ̀tá yín máa padà sí sàárè. Àwọn ti jáwé ọlọ́yin ayé, dandan ni kí wọ́n fojú kewé ọlọ́yin ọ̀run. Ọ̀ràn ńláńlá ní bági apá, ọ̀ràn jọ̀wọ̀lọ̀ kì í tán lọ́rùn ọ̀gẹ̀dẹ̀, ọ̀ràn jágajàga báyìí kì í tán lọ́rùn pẹ́pẹ́. Gbogbo ẹni tó bá sọ pé ní rọ́dún tó ń bọ̀, ọ̀ràn yóò máa ṣe fàájì nílé onítọ̀hún ni láṣẹ Èdùmàrè. Ojoojúmọ́ báyìí ni màálù ń rógun alápatà, ojoojúmọ́ báyìí ni pákó alápatà ń gbọgbẹ́. Ọ̀rọ̀ bí apó, bí ọfà, bí ìbọn kọ́ mọ bá gbogbo ọ̀tá yín Comrade Omeyo. Ojoojúmọ́ báyìí ni wọ́n ń pé lálákàrà lórí, ojoojúmọ́ báyìí ni màálù ń fi gbé bọnu lágbo wọn. Ìgboro ò ní tán nílé àwọn ọ̀tá yín Comrade Omeyo. Tó ẹ dákun ẹ jẹ́ mẹ́nu tó bá ná. Tálẹ́gì ọ̀hún ṣáàmù ni mo kà, bí ó sì ṣe rí ni mo ṣe sọ. Gbogbo ẹ̀yin èèyàn, ọ̀yá ẹ dákun ẹ wá bá ń fàdúrà sí Comrade Omeyo. Olórí tiwa nu ní àárín, ọ̀gá mi pátápátá nu ká fàṣà. Comrade Omeyo, ẹ̀ ní ṣe lásán láṣẹ Èdùmàrè. Ojú mi tó rọ́dún ní yóò sì rí tẹ̀mí ìtayàtọmọ nínú owó ọlá ìkú balẹ̀ ọ̀rọ̀. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni mò ń ké sí yín. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni mò ń kí yín pé a kú ọdún, a kú ìyẹ̀dún, ẹ̀mí yín tó rọ́dún tòní yóò rí tẹ̀mí ìtayàtọmọ. Àṣàmọ́dún ṣẹ̀mí nínú owó, nínú ọlá, àìkú balẹ̀ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ayé àtàbíamọ ọ̀run pátápátá, ọ̀yá ẹ bá ń gbóhùn àdúrà sókè, ẹ bá ń ṣàdúrà fọ́gá mi Comrade Omeyo. Igba ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè.